nti a fe ba wa so ohun na ni nti awon laruba wa npe ni atamaim kini ta npe ni tamaim itumo e lede yoruba ohun na ni awon paro abi awon bi ileke abi awon egungun abi awon tira teyan ma nko teyan nso abi awon bi beleti abi awon ifunpa abi awon egba owo gbugbo awon nkan won yi to se pe ni eyan ma nso ko ohun awon omode abi ile abi ara moto eyan ma wa so ko gbugbo e gbugbo awon nkan bayi eyan nso ko be lati ma fi se iso abi ko ma fi se idabobo gbugbo awon nkan bayi ohun la npe ni tamaim islam ko faramo keyan ma se nkan bayi akoko kile ta fi so ni tamaim kile ta won lagbawa fi so ni tamaim itumo ni pe laye ijohun awon lagbawa won ma ni ade okan pe ibe ni tamamu dawa yi to fi npe ninu iwosan abi to fi npe ninu ogun ibe lo wa won si ma nlo lati ma fi se idabobo abi lati le ma fi ti alubalo abi lati le ma fi ti awon aje abi are abi awon alijonu to je alijonu buruku lati le ma fi se kini lati ma le ma fi le won danu ntan se nlo niyan ninu awon aworan tamaim paro ninu awon aworan e ohun na ni kini sisin ileke si owo abi sisin kiyan sin ileke si orun abi awon egungun teyan ti sinjo abi awon owu abi awon akisa dudu gbogbo awon nkan bayi teyan ma so papo teyan ma we pelu owu teyan ma so ko ara moto abi kiyan wa qurani kekere kan kiyan wa fi sinu pali abi kiyan fi sinu agolo abi kiyan fi sinu nkan ko to ma cover abi kiyan wa we ni tira kiyan wa se kini kiyan wa so mo abi kiyan wo egba owo abi owu teyan ti so papo mo egba yen kiyan wa fi si owo abi kiyan fi sapa ko ma da gege bi ifunpa gbogbo awon nkan bayi islam o se kini ko faramo awon paro ta wi won yi ona mele lo pin si ati pe kini idaju e o pin si ona meji alakoko ohun na ni to se pe ni awon nkan ta so mo run abi ta so ma pa iko si alqurani ninu e a ko ki wu alqurani kokan si ninu e elekeji ni ta ko alqurani si yi ti o si alqurani ninu e yen iyen pin sona meji bakan na yi ti o si alqurani ninu e alakoko ninu e ebo ni ebo nla ni ikeji ebo kekere ni ewo ni ebo nla nteyan so korun ti o si alqurani ninu e ebo nla ewo ni eleyi ni awon nteyan so korun to ye pe ni iyan fi nwa iran lowo pelu nto yato solohun oba kiyan ma ni ade okan pe awon paro yi ohun gogun ni o ma ka alubaku ofohun ohun gogun lo ma dabobo ohun gogun lo ma gbe awon aburu jina sohun teyan ba ti ni ade okan ru e o ti se bo nla pelu olohun o ti kuro ninu islam ni e kun se muslimi mo ikeji te n se ebo kekere ohun naa ni pe keyan ni ade okan pe wiwo kini lo ma je okunfa fun igbe aburu jina abi igbe aluba jina sohun ko gba pe ohun lo ma je okunfa iru nkan bayi teyan ba ti ni ade okan e o ti se bo kekere niyen ko ti kuro ninu islam sugbon akida e ade okan e muslimi e o ti se kini o ti mehe o ti le so ebo kekere lo se yen bi awon kiyan ma ko awon aworan abi kiyan ma ya awon nkan sara iwe ko ma we ni tira ko ma so korun gbogbo awon nkan bayi ko da tori anabi ile ke olorun ati olorun ko ma bo so pe gbogbo enikeni to ba ti fi le so paro to so morun ni abi so mo bi kibi o ti se bo pelu olorun niyan eleyi ohun ni iran alakoko yi to se pe ni nta so morun abi nta so mole abi nta so moto ko sa alqurani ninu e ipin elekeji ohun naa ni ko je pe nta so morun abi nta so mole abi moto gbogbo awon kan bayi alqurani wa ninu e a mu aya ninu alqurani abi a mu awon kankan ninu alqurani ta ko sinu e eleyi ko to ninu islam ka se ko to ki lo fa tori pe alqurani ta ti ko sinu e yen a ma ma mu wo awon aye egbin tabade ti mu ba aye egbin ati n tabuku oro olohun ba niyen ati n tabuku alqurani niyen fuju eleyi ki nkan ba ma ba waye because to ba ti so kini ikorun to de ko aye alqurani sibe wa ma mu lo ile igbonse wa ma mu lo awon aye idoti wa ma mu lo awon aye egbin o de ti wa lare fuju eleyi islam o faramo ka se kini ka so nkan kan ta ba ti ko alqurani si ka so mora a faramo ki wa ni ti islam se lofin pe
o wa fe dabo bo re aluba ni o fe fi dabo bo re o fe ka aluba se abo fe ka bu se kini ti islam se lofin fun nkan bayi alakoko ohun ni pe kini ko gbara le olohun oba oba aleke ola ohun ni kan ni ko gbara le alakoko niyan elekeji ohun na ni ko ma se kini ko ma ka awon adua ko de ma se awon askar to je ti sharia to je ti sunna to je pe agbegba wa yin latodo oyinse nla anabi wa muhammad awon adua won yi awon ni afeka ma se gbugbo awon adua won yi ohun lo ma ti aluba lo ohun lo si ma ti abu jina ko nse awon paro tan so korun abi tan so modi abi tan so mo moto abile gbugbo awon eleyi ko si nkan to fe se fun wa.